Lọ́sẹ̀ yìí sílébù èdè Yorùbá ni a ó máa sọ̀rọ̀ lé lórí. Kí ni sílébù? Iyùn sílébù àti bí a ṣe mọ sílébù. Sílébù ni ìdá tàbí ègé tí ó kéré jùlọ tí a lè dá fi ohùn pè. Ní ìtumọ̀ wípé sílébù ni ègé ọ̀rọ̀ tí èémí lè gbé jáde ní ẹ̀ẹ̀kan ṣoṣo láì ní ìdádúró. Fún àpẹẹrẹ, bàbá, ìyá, ọmọ, abẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ọ̀rọ̀ yìí jẹ́ àpẹẹrẹ sílébù ọlọ́rọ̀ méjì. Tí a bá sọ ní wípé làbúbù, àbúrò àti àwọn mìíràn tó farapẹ́, àwọn wọ̀nyí ni sílébù ọlọ́rọ̀ mẹ́ta. Kí a tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ ká dé abala ṣó gbọ́ Yorùbá ká lọ wo bí àwọn ènìyàn wa ṣe mọ sílébù tó. Mò ń bọ̀. Ẹ jẹ́ àkọ́mọlédè Yorùbá wa. Ẹ káàbọ̀ sórí ètò yín ètò wa ètò àkọ́mọlédè lábaláṣẹ́ ẹ gbọ́ Yorùbá. Orúkọ tèmi ni Wúrà Ọlábẹ̀fẹ̀. Kí lorúkọ yín? Orúkọ tèmi Táíwò Àlàdé. Táíwò Àlàdé. Ṣọmọ Yorùbá ni yín? Ọ̀ríjínà ọmọ Yewa. Ọmọ Olúwo? Yewa Dòdò. Ó ti da. Ó dà. Tẹ́ bá gba ìbéèrè yìí, ẹ ní àǹfààní àti jẹ ẹgbẹ̀rún mẹ́ta fún ìbéèrè mẹ́rin. Àmọ́ tẹ́ bá ti ń ṣí owó yín dín ní àpò méjì àbọ̀, ṣe faramọ́. Sílébù mélòó ló wà ní inú ọ̀rọ̀ yìí? Sílébù mélòó ló wà nínú ògbóǹtarìgì? Ògbóǹtarìgì dòmíre dòdò. Sílébù mélòó? Ó lẹ́ ń pè ní sílébù yẹn. Ẹgẹ́. Ẹgẹ́ báwo? Sílébù. Kí ni sílébù? Mi mọ̀ túmọ̀ sílébù o. Mo gbọ́dọ̀ parọ́ o. Mo ṣe bí àmì ìdòmídò yẹn ni o. Ọmọ Yorùbá gbọ́dọ̀ mọ sílébù. Sílébù mélòó ló wà nínú ògbóǹtarìgì? Àfi kó ràn mí lọ́wọ́, arúgbó ni mí. Òun náà mo fi sọ pé kẹ́ ẹ gé e sà. Ẹ gé ọ̀rọ̀ yẹn sí wẹ́wẹ́, òun ni sílébù. Sílébù ni ègé ọ̀rọ̀. Òkè sílébù bíi ìmọ̀ràn tó dàbí. Rárá, ògbóǹtarìgì ẹ̀gẹ́ ẹ̀yí pé mo ti ràn yín lọ́wọ́ expo ló ń pè o. Òkè ògbóǹtarìgì nígboro ìlú. Sá. Ògbóǹtarìgì nínú ìlú.